Àpò láàrin cuboid. Eléyìí ni àwòtọ́ka àpò láàrin. Láti bí síbí ni gúngùn. Láti bí síbí ni fífẹ̀. Láti bí síbí ni gíga. A máa ń wá ìwọ̀nyẹ àpò láàrin èyíkéyìí nípa wíwá àgbéjáde gúngùn, fífẹ̀ àti gíga rẹ̀. Ìwọ̀nyẹ dọ́gba sí gúngùn lọ́nà fífẹ̀ lọ́nà gíga. Òní gúngùn lọ́nà fífẹ̀ lọ́nà gíga. Ìwọ̀nyí dọ́gba sí gúngùn lọ́nà fífẹ̀ lọ́nà gíga. Dọ́gba sí lí lọ́nà bí lọ́nà hí. Lí dúró fún gúngùn, bí dúró fún fífẹ̀, hí dúró fún gíga.